ẹ kí o ẹ kí. ẹ jẹ́ àjọkí. àpáta dé àpáta pààrọ̀ ìwùdé. eégún aláré ní tọ́pẹ́ ìkúrú àtàkàrà nítorí ṣáílẹ̀ kí iṣá ti máa kéwì ní tèmi. ó ti yá ẹni ire ènìyàn eré àtàtà ló ń sọjọ́ ìbí ẹ̀. tọ̀tọ̀ sẹ̀bí wẹ́bí nídà. bá mi ó kú ọdún o. bọ́dún bá dé ọlọ́dún àmọ́ mọ́dún tiẹ̀ lọ́dún. oyin mọ́dún tiẹ̀ nínú afárá èjòlá mọ́dún tiẹ̀ nínú àpà. tọ̀tọ̀ sẹ̀bí wẹ́bí nídà. olúwayẹmísí pẹ̀lú ọmọ bọ́láńlé àwọn méjèèjì ni wọ́n panu pọ̀ tán ní máa kí ọ. wọ́n ní kí n máa kí ọ kó kú ọdún. onínúure oníwàre bàbá àwọn alálùbáríkà ọmọ. wọ́n wá ní kí n máa kí ọ lórí kìnnà bàbá tó bí ọlọ́mọ. kò tónú ni ọ́ o torí kú tọ́nu ní ìran bàbá tó bí ọlọ́mọ. ó yá súnmọ́ mi síbí mo fẹ́ relé àwọn bàbá tó bí ọlọ́mọ. ẹ̀gbọ́n ànùmí ọmọ oyè ọkà ìyẹn ò bọ́ka rẹ̀ ìyẹn àbára funfun ọkà àbára pàìpàì. ẹ̀kùn ló ní kùtì ló lágbára bàbá yín ló ní tó kú tọ́nu. èmi ti fẹ́ kù gbélé mi ò gbọ́dọ̀ pé kẹ́yìn lórúkọ ṣebí kẹ́yìn bàbá ẹ̀gùn jẹ́. èkú lòun gbọ́dọ̀ pè kété mo gbọ́n pápá mo pẹja. mo délé ayé kí n tó ní sẹ̀kí ọwọ́ mo délé ayé kí n tó ní sẹ̀kí ẹsẹ̀. ọlọ́jọ́ bí òkú ọdún àṣeyí ṣàmógún ọdún ayọ̀ ló mọ̀ bá wọn ṣe lágbára lọ́wọ́ ọlọ́run ọba. bólúwa ti ń bẹ ò ní mọ sàárè ọmọ. orí ẹjẹ kó dàdàdàdà bí àwọn àjàkadà kankan dàdà títí tí tọmọ bẹ ewu sóòdì ọrùn ọmọ ewu jẹjẹjẹ oúnjẹ oúnjẹ kínní. tọ́ba béèrè wípé ta ló ń kọ́ ewu ìfọlọ́jọ́ ìbí ẹ sọ fún wọn wípé àpáta ewu ni. tó bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi àpáta àbòkẹ́ra ó di ní dáàbò ní ìbísọ̀lẹ̀ sí ní ojúmọ́ tí mọ́lẹ́dẹ́gbẹ́dẹ́ ilẹ̀ kílẹ̀.